Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV was Swoby. Nínú news mo kà lánàá ní pé ọmọ Buhari Yusuf tó ṣe wedding wọ́n ní wọ́n ha iPhone 12 Pro Max níbi wedding náà tó bí bàjẹ́ lánàá pé ibo ló wà láwá já sí báyìí Ọlọ́run ibo la já sí báyìí a máa ṣe kọ́ńtì ìyàwó Ọlọ́run a máa ṣe kọ́ńtì ìyàwó ṣé kéèyàn kú àwọn tó ti kú gan ṣé wọ́n ní máa dúpẹ́ bí àwọn ti bọ́ nínú wàhálà Nàìjíríà àṣì nǹkan tí mo kà lánàá ẹ̀ kéré gbà tí mo wá sọ̀nà ní ìní tí mo kó lọ́nà tí ìyá mi kan wàlẹ́ sàlám Adébáyọ̀ Azeez màmá mi kan kọ́lọ́ bá mi ṣe dáadáa fún wọn alájà bóṣọ́ láti UK àwọn náà ni wọ́n sẹ́ni káàdì tí mo ń lò sí báyìí ìgbà mo láti gbọ́ pé alájà mo ní di káàdì mo dẹ̀ gbọ́dọ̀ jáde fún fúgàmù yìí torí bí mo ṣe fúgàmù kan ní àná ní ẹ̀kan yẹn ó ṣe déédé káàdì mi fẹnu kọlẹ̀ ni màmá yẹn náà ni wọ́n sẹ́ni káàdì sí mi 100 private jets màmá yẹn náà ni wọ́n sẹ́ni káàdì sí mi kí n sáré go live because our youth àwọn gẹ́gẹ́ la fẹ́ ja ìjà yìí but ọ̀pọ̀lọpọ̀ youth dúdú bíbí Nàìjíríà ni wọ́n fọpọlọ wọn wò imagine àwa tó ń pè ní ògùn ọ̀la àwa tó ń pè ní ògùn ọ̀la àlọ́ fi life wa àlọ́ ń gbé fáwọn bíbí Nàìjíríà tó pé wọ́n wá báyé wa jẹ́ ni dáadáa wọ́n ní bíbí Nàìjíríà ni wọ́n hàdì mọ́ Nàìjíríà economic dáadáa ni wọ́n hàdì mọ́ Nàìjíríà government dáadáa ni wọ́n hàdì mọ́ culture Yorùbá culture Awúsá culture Igbo dáadáa ni wọ́n hàdì mọ́ culture mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ bíbí Nàìjíríà wá báyé wa jẹ́ ni pọ̀ sí náà à ní brain à ṣe làákàyè imagine last one tí o ṣe tó ń ṣe tó ní last year má bínú mọ́ ó súnmọ́ kí n sọ fáwọn language tó inú bí mi gan big bill in Nigeria tó ń ṣe ní last year ṣílẹ̀dù kí ló kọ̀ bọ́ tó wù ní bíbí lẹ́kàn imagine ṣe ifá ìyá tó jẹ́ kan imagine ẹ̀wọ̀n lẹ́kàn yẹn kí gómìnà Ògùn State kó fi lẹ́kàn jẹ́ ambassador youth ṣe pé gómìnà yóò ọpọlọ ẹ̀ ti dúdú èèyàn gba owó yẹn bí ẹni níbi òṣì níbi ẹni ibú ìka tí kìrìsìtẹ́nì báìbù ò fọwọ́ sí tí kùránì ò fọwọ́ sí kódà ìṣe ìbílẹ̀ ò fọwọ́ sí gbogbo náà ní àṣà àmì ibú tí wọ́n ṣe nínú bíbí Nàìjíríà gbogbo àwọn òṣì tí wọ́n ṣe ń bẹ̀ tá a lè bẹ́lọ̀ káwọn ọmọ wa ṣe tá a lè bẹ́lọ̀ pé káwọn ọmọ wa táwọn lè bẹ́lọ̀ ń kọ́mọ ẹ̀mí rírun àjò orí burúkú yẹn gómìnà Ògùn State Dàpọ̀ Abíọ́dún ó wá pé lẹ́kan ó fi jẹ ambassador youth wọ́n ṣe kí ní yẹn before EndSARS ní o ìgbà tí EndSARS wá dé ẹ wá bí lẹ́kan àti bàbá òpòlù tí wọ́n fi jẹ kí ní pé ìgbésẹ̀ wo wá ní lẹ́kan gbé fáwọn youth ṣọ́ bá fún ìyànjú ìyàwó ní kó má lè gbẹ́ díẹ̀ ni ìgbésẹ̀ wo ní lẹ́kan yẹn gbé fáwọn youth ẹ ṣeun jàre màámi dára ìgbésẹ̀ wo ló gbé ọkọ̀ gbowó wọ́n tún fún nílé Dàpọ̀ Abíọ́dún tún fún nílé àṣàṣì Dàpọ̀ yọ ní àṣàṣì gbẹ̀ni Dàpọ̀ bí ọmọ wọ́ọ̀dù Dàpọ̀ Abíọ́dún àṣàṣì gbẹ̀ni ọ̀nà ìjókòó wà bẹ̀yẹn ẹ̀rí ṣe ọ̀nà ìjókòó ayé ọ̀nà ìjókòó yẹn ti bàjẹ́ ẹ lọ́wọ́ àgbàrá tó sí òkè odò sí ìjókòó ẹ lọ́wọ́ ẹ lọ sí Láńbẹ́ ẹ lọ́wọ́ Láńbẹ́ náà bí Láńbẹ́ ṣe rí ayé Láńbẹ́ náà ti bàjẹ́ gbogbo àkútẹ́ àjú wọn gómìnà wa dẹ̀ ń kówó fún lẹ́kan wọ́n dẹ̀ ń balẹ̀ wọ́n dẹ̀ fi jà ambassador lórí kíni àbí sáwọn gómìnà wa bá a máa ṣayé wá o a máa ṣayé wá o àṣìlúyà ìlú gbọ́ngbọ́n láṣìyà imagine ṣé gómìnà yẹn ṣe téèyàn bá wọ́n ti sọ pé
ọmọdé burúkú ló máa padà di àgbà òṣì. Òṣì yẹn náà àti youth ló ti máa wà lára wọn tó fi dàgbà. Irú àwọn gómìnà yẹn, irú àwọn Dàpọ̀ Abíọ́dún àǹkó, irú àwọn tó ṣe jákujàku yẹn ni wọ́n máa jẹ head class náà máa ṣe ránù. Wọ́n máa principal náà òṣì náà gbogbo pọ̀ tó wájú láyé òṣì náà fi ṣe because tá a bá rí tà ní aṣáàrí tèmi. Mo máa sọ ọgbọ́n ẹ má bínú o. Gbogbo ẹ̀ tẹ́ ẹ bá ṣe ń wo program mi ẹ má fẹ́ ní ìjọ́jú mi inú tó bó ṣe bá mi nìyẹn. Adégòkè ó mú Lẹ́tífà ẹ wu àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó jẹ́ ká mọ̀ pé lóòótọ́ báyà wọn ṣe sọ àṣẹ ayé wa kọ́ńtì la ṣe yà àṣẹ olórí yẹn táwọn tí làkà ìwọ̀n ò bá tí ò pé kan wọ́n máa sọ pé ẹ ká túnṣe láti ilé ni ó ti wọ́ á sọ pé lẹ́kọ́ ló ti wọ́ aláwọ̀ yẹn ń jẹ wáyà látòkè ẹ̀dínlé ló ti wọ́. Imagine mo wá ka news lẹ́ni màmá mi yẹn wá sẹ́lẹ̀ sí mi mo dẹ̀ fẹ́ máa ké wọ́n ná níbi wedding Yusuf àti Zahra àbí kí ló kọ ọmọ Buhari wọ́n ná 1.7 million fún yẹn kan gift láti mú wọlé níbi tẹ́yìn tí ń ṣe ìyàwó tẹ́ ha abẹ̀bẹ̀ táwọn ṣe ìyàwó tá máa ha abẹ̀bẹ̀ tá máa ha ọṣẹ ìfọṣọ subhanallah tá máa ha káṣí 50 naira 100 naira tá máa ha close up 200 naira ni president wa tó yẹ káwò láwòkọ́ṣe tí Al-Qur'ani sọ àdísì sọ pé sáyídì lè kọ́ mi khadimu olórí ìjọ máa ń ṣe bọ̀ yìí ìjọ ni ọmọ president wa ń ṣe wedding wọ́n wá ṣe àpèjẹ wọ́n há nǹkan tó wọ́ ti 1.7 million close to 2 million fún each person tó wá ẹ̀yìn yóò ti ẹ̀ẹ́dẹ́gbó lákàyè ẹ̀ẹ́dẹ́rónú ẹ̀ẹ́dẹ̀ ọgbà àwọn bàbá yìí ayé tí wọ́n ti bàjẹ́ already ayé wọ́n ti wọ́ káwà dẹ̀ build ìtàn láti wá ẹ̀ẹ́dẹ̀ fi lọ́n fi gbogbo ayé ń wo bíbí Naija last year náà bẹ́ẹ̀ ṣe lọ fi láìfì wo bíbí Naija nìyẹn ẹ wá parí bíbí Naija ẹ wá ṣe lájú pé ẹ gbọ́dọ̀ ṣe ẹ̀sà tẹ́ bá wo last year náà 2 weeks after tí wọ́n parí bíbí Naija ní àwọn yóò ti kúyarí fún EndSARS ó túmọ̀ sí pé tí wọ́n bá parí bíbí Naija làákàyè yìí ò ní open làákàyè yìí ò ní ṣí. Imagine ẹwà yàtọ̀ táwọn tó ń ṣe ìyàwó nù yín ẹwà business tẹ́ ń ṣe Bitcoin èmi ní Bitcoin account tí èmi pé mo ṣe ìyàwó ni àìmọye àwọn tó wọ́n ní BTC account wẹ́kọ̀ ọ̀rámlẹ́kan yóò tó torí àwọn torí pé àwọn YouTube wa wọ́n host EndSARS ọlọ́run dẹ̀ fún wọn ṣe successfully Nàìjíríà dẹ̀ lọ blọ́ọ̀kù BTC Nàìjíríà dẹ̀ wọ́n dẹ̀ blọ́ọ̀kù Bitcoin wọ́n dẹ̀ blọ́ọ̀kù mo lọ́mọ tó yẹ pé ó kàn sí ní kò ń ṣòwò láti kìíní sí access account yẹ wọ́n dẹ̀ blọ́ọ̀kù owó ò lọ síwájú owó ò lọ sẹ́yìn ọmọ tí ò ṣe ìyàwó mẹkáníìkì kò lè sí nǹkan tá a ṣe kówó sí Nàìjíríà account ẹ̀yin náà ẹ ti báyé wa jẹ́ èmi ò lò Nàìjíríà account wọn kúdà mo ń lò àwọn tó làkàtì mọ̀ kúdà mo ń lò nísìnyí kúdà ní Nàìjíríà account ayé wọn ti wọ́ gbogbo Nàìjíríà account wọ́n máa jáwọ́ account yìí láì gba permission ẹ máa lọ sí báǹkì ẹ máa pariwo sí iná wọn ò ní fún yín lówó yín. all the bank àìmọye bank táwọn èèyàn máa sunkún lọ tó máa jáwọ́ wọn tó máa jáwọ́ àwọn èèyàn tó máa pa wọn ní ẹkún gan eléyìí ló mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ṣe ń lo Bitcoin ìkan tó bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n fi ń lo Bitcoin nìyẹn because ẹ ti báyé wa jẹ́ ẹ ti báyé àwọn àwa YouTube jẹ́ ẹ báyé jẹ́ ẹ̀bọ̀nà jẹ́
ẹ̀báyé jẹ́ ẹ̀bọ̀nà ok kí sẹ́ndẹ̀ sí àná ẹ̀báyé jẹ́ ẹ̀bọ̀nà jẹ́ ẹ jẹ́ ká mọ bí tá ń lọ àwọn ọmọ ọlọ́mọ tó wá rí àǹfààní tó máa lọ wọ́n tó wá rí àǹfààní BTC tó bí pé ẹni pé wọ́n ti ṣe ẹ́sàsìn successfully ẹ̀dẹ̀ tí pé níbi tí wọ́n ti generate owó BTC ní Nigeria government dẹ̀ hack BTC wọ́n dẹ̀ stop rẹ̀ Bitcoin tó yẹ pé àwọn kọ́ńtì kan ò tí ì ní wọ́n ń bẹ lọ́hùn káwọn náà yíwọ́ opportunity sí Nigeria níyẹn ni imagine níbi ìyàwó ọmọ Buhari subhanallah wọ́n bà náwó mo dẹ̀ wọlé ni mo dẹ̀ sunkún láìpẹ́ ìgbẹ́ àìwá ti mú fún aláìtàláì àwọn ọmọ mi kan tí wọ́n wúwọ́ skúl mú tán fún wọn pé kò ṣépè wọ́n ní abiyamọ máa jèrè ọmọ ẹni tí ò tọ́jú ọmọ òun náà wá ń ṣàmì ṣe ń pé ó fùlà rẹ̀ wọ́n ní gbogbo abiyamọ ọlọ́njá jèrè ọmọ o òbí kan wá kò tọ́jú ọmọ kò mọ́ skúl owó tó bá rí àkàrà ló ń fowó rà aṣọ ló ń fowó rà pátí ló ń lọ òun náà wá ń ṣàmì kò lè jèrè ọmọ yìí ò ṣépè kò àwọn ọ̀sẹ̀ pé a ní ẹ̀sán a ní àárò lọ́dọ̀ Yorùbá ẹ̀sán ní pé nǹkan tó ṣe ló máa ká ẹ̀sán nìyẹn àárò ní pé ó ṣe òwà burúkú Ọlọ́run kan lo múlíkù Ọlọ́run kan lo ọlá lé lórí ìwọ̀n ní ìwọ̀n àtọ́lọ́ máa ń lo ọlá lé lórí lọ́wọ́ máa sọ pé Ọlọ́run kílé tó máa ń pa mí lẹ́kún báyìí mi lè pàyà mi lẹ́kún o mi pa wá mi lẹ́kún irú ẹ̀ nìyẹn ó lè má pa ilẹ̀kùn lóòótọ́ kó má pa abẹ́lẹ̀kùn lóòótọ́ tó yẹ pé Ọlọ́run kan lo ọlá lé lórí ni Ọlọ́run kan lo bó ṣe rí lé lórí ni ẹ jẹ́ kí n ká àkọ́ tí àmì ẹ̀ sáà sísẹ̀ sí mi lé ní mo lè fẹ́ máa ké wọ́n ẹ máa gbọ́ o Yusuf Buhari weddings the most expensive extravagant wedding in Nigeria history wedding tó le jù in Nigeria history bàbá mi kà Mike yọ ní gọ̀bínú ṣe ń bí mi bàbá mi kà mo ń gbọ́ ẹ máa gbọ́ o. The pack you are seeing in the sovereign distributed to each guest during the dinner of Yusuf Buhari. wọ́n ní gbogbo páàkì tá à ń rí níbi wedding máa padà ṣòwò ní páàkì yẹn àwọ̀ báyìí àwọn ìyá dẹ̀ máa sunkún wọ́n ní gbogbo páàkì tá à ń rí yẹn mo máa ṣó páàkì yẹn fún wa pé wọ́n há páàkì yẹn níbi ìwẹ̀jẹ̀wẹ̀ mú wedding ọmọ Buhari ni. Nearly 700 guests, including governors, were present at the dinner, with each given the branded, customized and expensive sovereign. níbi tí a ti rí 700 àlejò tó wá síbi wedding. Each sovereign contained customized iPhone 12 Pro Max and the latest brand of iPhone. nínú àwọn ẹ̀bùn tí wọ́n há fẹ́yẹ̀ kankan àti ṣírò èyí tó wọ́n yẹn jẹ́ màá sọ fún wa gbogbo láti ṣírò ẹ̀bùn tó há fẹ́yẹ̀ kankan wọ́n ní iPhone 12 Pro Max ọmọ yahoo mi ṣe yahoo láti bí 10 years kò sí iPhone 12 Pro Max ọmọ yahoo tí Nàìjíríà gọọmẹ̀ntì ń lé tí wọ́n fẹ́ pa wọ́n tán táwọn SARS pa tán ìmí ṣe yahoo láti bí 5 years nísìnyí kò tí ra iPhone 6 tẹ́mi gan lò wọ́n sọ pé each person wọn lábà àkẹ́ tí wọ́n há fún wọn iPhone 12 Pro Max tó wọ́ọ̀tì bí 800 wọ́n tà mí ní 800 wọ́n tà mí ní 850 wọ́n tà mí ní 700 pẹ̀lú iPad year 2000 iPad tó wọ́ọ̀tì 600,000 subhanallah máa ṣọ́ wa ní gbogbo ẹ̀. It is estimated that each pack of sovereign with its contents will conservatively cost 1.7 million naira. wọ́n ní gbogbo ẹ̀bùn tá à ń sọ yìí gbogbo sovereign náà gbogbo nǹkan tó tá à ń sọ yìí àti torí wọ́n tún ṣe customize sí ẹ̀ pé táwọn bá wọ aṣọ nínú ìjọba ní sikasmon ọjọ́ kan ni mo sọ fáwọn youth mi pé youth pé ìgbà táwọn àgbàlagbà mú aṣọ wọn ní pé youth ká má dá yín lágara ẹ lọ ra kì mọ́ ìwà ìbò òun kẹ́bọ̀dì lọ ra ẹ ṣáà sure pé white leather màá bá yẹn customize mo fọlọ́ tí àwọn yẹn pé màá bá yẹn customize fún àmì ṣe pé ọ̀tọ̀ lówó tó fi ra nǹkan ọ̀tọ̀ lówó customize ìgbà tá a pé iPhone 12 ní bíi 800,000 or 850 ẹwù yìí tó tún máa fi customize torí wọ́n kọ Yusuf Wed Zahara sẹ́yìn nǹkan tẹ́mi bá dẹ̀ customize owó tí mo fi customize kọ́ láwọn máa fi kọ́ ẹ pé àwọn tó máa gbé contact fún yàn ni
ẹ get ọ wá sọ pé ẹ̀bùn kan nínú àwọn ẹ̀bùn tá à ń sọ yìí o wọ́n lówó tí 1.7 million naira tí yẹn kankan gbé lọ ní subhanallah ẹ̀ẹ́dẹ̀ bèrè olóhùn ẹ̀ẹ́dẹ̀ mọ́kọ́jọ́ kan máa gbé sínú sáré ẹ̀ẹ́dẹ̀ mọ́kọ́jọ́ kan wọ́n bá sí tẹ́ kí wọ́n kó góòlù sí lọ́wọ́ kò wúlò wà gbogbo ẹ̀ wà useless ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí Nàìjíríà ni wọ́n ti kú tí wọ́n dẹ̀ ti bò ó mọ́lẹ̀ níbi kan bẹ́ẹ̀ táwọn èèyàn dẹ̀ mọ̀ táwọn tí làkàyà àwọn èèyàn dẹ̀ lọ pé owó wà níbi ẹ̀ẹ́dẹ̀ ronú ṣe báwọn tá ṣe wọ́n tún là ń tú wọn láàrin yẹn. Thereby making the total spending for just the sovereign to stand at over 1 billion naira. wọ́n ní gbogbo nǹkan tí wọ́n lé níbẹ̀ yẹn over 1 nígbà táwọn àṣì 1.6 àbí 1.4 billion làwọn àṣì èmi àtàwọn ọmọ mi ráyè àwọn bẹ́ẹ̀ gbogbo ẹ̀dẹ̀ máa sunkún lẹ́ẹ̀kan náà 1.7 billion imagine kí wọ́n fi owó yẹn sanwó sí Nàìjíríà jẹ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì jẹ́wọ́ náà imagine kọ́ wá sanwó kọ́ fi kíní ẹ̀sán ní owó ta jẹ ṣáà ní máa bọ́ nínú oko gbèsè ẹrú díẹ̀díẹ̀ 1.7 billion naira adẹ̀yà 2 billion China àbẹ̀rẹ̀ ni wọ́n yá ní ọ̀dọ̀ àwọn China 2 billion imagine. This is happening at a time when millions of families cannot afford to eat, pay hospital bills, and cannot afford decent education for their children. wọ́n ní irú àsìkò tí kíní ìṣẹ̀lẹ̀ níbi táwọn òbí kan wà tí wọ́n lè jẹun they can't avoid to eat tó yẹ pé wọ́n lè jẹun that èmi personal kí la fẹ́ jẹ tí kò lọ tèmi láti tí mò ń ṣe lénìí màmá mi kàlájà bó ṣọ́ ìyá mi kan tí mo ní mo pè ní UK ni wọ́n sẹ́ni dátà sí mi tí mo fi ṣe program yẹn ni níbi táwọn àkàǹtì ní owó ṣe dátà tá a ti ní owó láti ṣe dátà pé aṣá mú jẹ mi wá pé Yorùbá nation ọlápá àti ṣe bẹ́ẹ̀ hàn pẹ̀lú Ọlọ́run àti mẹ́kì oath pẹ̀lú Ọlọ́run pé Yorùbá nation yìí la máa ṣe fọ́ tàbí tó máa fi tẹ̀ wá lọ́wọ́ ibi tó yẹ pé àlówó àṣẹ ń pe àwọn èèyàn pé arájà ọ̀yà ẹ bá mi sẹ́ni káàdì ni wọ́n ṣe sẹ́ni káàdì wa ni mo tún lè padà wá sí online níbẹ̀ ni wọ́n ti ń ná àwọn owó àwa ní holiday báyìí ọ̀pọ̀lọpọ̀ òbí ló jẹ́ pé ọmọ ẹ lọ sí private school tí wọ́n tàbá wọlé sí ọmọ ò ní wọ private school mọ́ nǹkan tó máa sọ pé o gbọ́ kàwé mọ́ mẹ́wàá máa lọ sí government school òun ò lè avoid subhanallah níbi táwọn èèyàn ti ń jẹ ìyà táwọn èèyàn ní nǹkan tó máa jẹ ẹlòmíì olówó rent ẹlòmíì abẹ́ bíyì ló ń sùn tí ó dẹ̀ ń kó sùn bẹ̀ ẹlòmíì àti jẹun ó nira ẹlòmíì aṣọ kan ló máa wọ̀ láàrin ọ̀sẹ̀ kan tó bá di following week ló máa fọ́ ló bóyá ṣe ń jẹ aṣọ nìyẹn gbogbo ilé láti pé ká end Nigeria is a scam àṣìkọ́tìyà Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ subscribe hete. Face TV was Swoby.